man so fun olohun pe tin ba ti 70 o ti to daddy mi na o ku de kan 70 o ko isu meji no ku elojo de mu wa man so pe ti mi ba ti ele 70 bi daddy mi o ti to seri ba ti 70 o de ti mu ri mu dun mu dun nkan se nlo ile aye 70 ba ti so fun olohun pe olo 70 kere po ba so di 96 o igba ti a tun wa tin wu nsin igba te wa toro fun mi lekan pe 100 100 ko temi ah mi